Léfítíkù orí 20 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Olúwa sì sọ fún Mósè pé, ìwọ ó sì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹnikẹ́ni nínú àwọn ọmọ Ísírẹ́lì tàbí nínú àwọn àlejò tí ń ṣe àtìpó ní Ísírẹ́lì tí ó bá fi nínú irú ọmọ rẹ̀ fún Mólẹ́kì, pípa ni kí a pa, kí àwọn ènìyàn ilẹ̀ náà kí ó sọ lé òkúta pa. Èmi ó sì kọjú mi sí ọkùnrin náà, èmi ó sì ké e kúrò láàrin àwọn ènìyàn rẹ̀, nítorí tí ó fi nínú irú ọmọ rẹ̀ fún Mólẹ́kì láti sọ ibi mímọ́ mi di àìmọ́ àti láti ba orúkọ mímọ́ mi jẹ́. Bí àwọn ènìyàn ilẹ̀ náà bá sì mú ojú wọn kúrò lára ọkùnrin náà nígbà tí ó bá fi nínú irú ọmọ rẹ̀ fún Mólẹ́kì tí wọn kò sì pa á, nígbà náà lé èmi ó kọjú sí ọkùnrin náà àti sí ìdílé rẹ̀, èmi ó sì ké e kúrò àti gbogbo àwọn tí ó ṣe àgbèrè tọ̀ lẹ́yìn láti máa ṣe àgbèrè tọ̀ Mólẹ́kì lẹ́yìn láàrin àwọn ènìyàn wọn, àti ọkàn tí ó bá yí padà tọ̀ àwọn tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ àti àjẹ́ láti ṣe àgbèrè tọ̀ wọn lẹ́yìn. Àní èmi ó kọjú mi sí ọkàn náà, èmi ó sì ké e kúrò láàrin àwọn ènìyàn rẹ̀. Nítorí náà ẹ̀yin ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Kí ẹ̀yin kí ó sì máa pa ìlànà mi mọ́, kí ẹ̀yin sì máa ṣe wọ́n. Èmi ni Olúwa tí ń yà yín sí mímọ́. Ẹnikẹ́ni tí ó bá fi bàbá tàbí ìyá rẹ̀ ré, pípa ni a ó pa. Ó fi bàbá òun ìyá rẹ̀ ré, ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀. Àti ọkùnrin náà tí ó bá aya ọkùnrin mìíràn ṣe panṣágà, àní òun tí ó bá aya ẹnìkejì rẹ̀ ṣe panṣágà, panṣágà ọkùnrin àti panṣágà obìnrin ni a ó pa nítòótọ́. Àti ọkùnrin tí ó bá aya bàbá rẹ̀ dàpọ̀, ó tú ìhòhò bàbá rẹ̀, pípa ni a ó pa àwọn méjèèjì, ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn. Ọkùnrin kan tí ó bá bá aya ọmọ rẹ̀ dàpọ̀, pípa ni kí a pa àwọn méjèèjì, wọ́n ṣe rúdurùdu, ẹ̀jẹ̀ wọn wà lórí wọn. Àti ọkùnrin tí ó bá bá ọkùnrin dàpọ̀, bí ẹni bá obìnrin dàpọ̀, àwọn méjèèjì ni ó ṣe ohun ìríra, pípa ni a ó pa wọ́n, ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn. Àti ọkùnrin tí ó bá fẹ́ obìnrin àti ìyá rẹ̀, ìwà búburú ni, iná ni a ó fi sun wọ́n, àti òun àti àwọn, kí ìwà búburú kí ó má ṣe sí láàrin yín. Àti ọkùnrin tí ó bá bá ẹranko dàpọ̀, pípa ni kí a pa, kí ẹ̀yin kí ó sì pa ẹranko náà. Bí obìnrin kan bá sì súnmọ́ ẹranko kan láti dùbúlẹ̀ tì, kí ìwọ kí ó pa obìnrin náà àti ẹranko náà, pípa ni kí a pa wọ́n, ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn. Àti bí ọkùnrin kan bá fẹ́ arábìnrin rẹ̀, ọmọbìnrin bàbá rẹ̀ tàbí ọmọbìnrin ìyá rẹ̀, tí ó sì rí ìhòhò rẹ̀, tí òun sì rí ìhòhò rẹ̀, ohun búburú ni, a ó sì ké wọn kúrò lójú àwọn ènìyàn wọn. Ó tú ìhòhò arábìnrin rẹ̀, òun ó rú ẹ̀ṣẹ̀ rẹ̀. Àti bí ọkùnrin kan bá bá obìnrin dàpọ̀, tí ó ní ohun obìnrin rẹ̀ lára, tí ó bá sì tú ní ìhòhò, ó tú ìsun rẹ̀ ní ìhòhò, obìnrin náà sì fi ìsun ẹ̀jẹ̀ rẹ̀ hàn, àwọn méjèèjì ni a ó sì ké kúrò láàrin àwọn ènìyàn wọn. Ìwọ kò sì gbọdọ̀ tú ìhòhò arábìnrin ìyá rẹ tàbí ti arábìnrin bàbá rẹ, nítorí pé o tú ìhòhò ìbátan rẹ, wọn ó rú ẹ̀ṣẹ̀ wọn. Bí ọkùnrin kan bá sì bá aya arákùnrin òbí rẹ̀ dàpọ̀, ó tú ìhòhò arákùnrin òbí rẹ̀, wọn ó rú ẹ̀ṣẹ̀ wọn, wọn ó kú ní àìlọ́mọ. Bí ọkùnrin kan bá sì fẹ́ aya arábìnrin rẹ̀, ohun àìmọ́ ni, ó tú ìhòhò arákùnrin rẹ̀, wọn ó jẹ́ aláìlọ́mọ. Nítorí náà lé ẹ̀yin ó ṣe máa pa gbogbo ìlànà mi mọ́ àti gbogbo ìdájọ́ mi, kí ẹ̀yin sì máa ṣe wọ́n, kí ilẹ̀ náà nínú èyí tí mo mú yín wá tẹ̀dó sí kí ó má ṣe gbé yín jáde. Ẹ̀yin kò sì gbọdọ̀ rìn nínú ìlànà orílẹ̀-èdè tí èmi lé jáde kúrò níwájú yín, nítorí tí wọ́n ṣe gbogbo wọ̀nyí, nítorí náà ni mo ṣe kórìíra wọn. Ṣùgbọ́n èmi ti wí fún yín pé ẹ̀yin ó ní ilẹ̀ wọn, àti pé èmi ó fi fún yín láti ní ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Èmi ni Olúwa Ọlọ́run yín, tí ó yà yín sọ́tọ̀ kúrò nínú àwọn orílẹ̀-èdè. Nítorí náà kí ẹ̀yin kí ó fi ìyàtọ̀ sáàrin ẹranko mímọ́ àti aláìmọ́, àti sáàrin ẹyẹ aláìmọ́ àti mímọ́. Kí ẹ̀yin kí ó má sì ṣe fi ẹranko tàbí ẹyẹ tàbí ohunkóhun alààyè kan tí ń rákò lórí ilẹ̀ tí mo ti yà sọ́tọ̀ fún yín bí aláìmọ́ sọ ọkàn yín di ìríra. Kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́ fún mi, nítorí pé mímọ́ ni èmi Olúwa, mo sì ti yà yín sọ́tọ̀ kúrò nínú àwọn orílẹ̀-èdè, kí ẹ̀yin kí ó lè jẹ́ ti èmi. Ọkùnrin
pẹ̀lú tàbí obìnrin tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ tàbí tí í ṣe àjẹ́, pípa ni kí a pa, òkúta ni kí a fi sọ wọ́n pa, ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn.